So, a cool any high in good when it's in go. I don't know. Oba mi a fiji wowo gbo mo re kale Olorun oba to ju gbogbo wa lo kabiyesi odumo re kabiyesi e mi kan se ni to ku nitori re to ye e wo ma le osu ni si o afeni ti oba ni le balaye mo se kabiyesi re Olorun olodumo re eyan to ba ni oso Olorun oba e dakun e ba nfirin igbona hola gege bi oluwa pelu oluwa oba to so bi to ta ko ni lo ni je ni abe lowo e Olorun oba na ni on lo to be oba to to se gbogbo nkan na run eri nkan ani kan se ni so fun wa o ni asu iwo le mi o ma se bare lojo gbogbo iwo ni won ma se kabiyesi re se ri ra ko se ni ti se dede se ni kan ta kini ka ma jo mi loju nipa awon eyan ti an ba fe soro nipa Olorun Olodumo re bi e ni jeran ni ge poluwa e ma bi pe se bi iwo lo loki akiki tan iwo lo loko egba gbeje mi mo ninu ola oba to ju gbogbo oba lo kabiyesi iwo la jabi ijiwolu oba mi ti o se fi jalo ewo ere to ba lọlọrun o si dederin patapata porongodo niru eni be oba mi ta beru oki re ta pari re ninu omugo ni ibi aberu oki re nu ogbon inu omugo la pari e si awon eyan ni bi tibo ngba ta ba po Olodumare la lapa nla ta pe leleru neyin ta pe ni oba ti o ni gbogbo aye ta wa pe ta wo lo ta wo bo ta pe ni ekun aboju ho yi ta ni wo pe lekun aboju ho yi ti o ni binu kabiyesi re iwo lo lori ko egba gbeje awe eyan mo pe o ni yawe elomi ape o latori eni ti o so elomi a wi pe ogbagba ogbagba ni o agbo tewole eni to ni o so awe eyan ti e to ki titi ti won tun ki me eyan kan le ibadan eni ti n paro oni la wa ni awo sokoto kemberi bi ija ni ta kan ni iwo ba kabiyesi iwo na ni iwo ni leyin re iwo na ni ise ni olorun to da to da mele aye olorin on ni leyin re iwo na tun ni eyin kan e wo lori eto ni ahin loni o ni pe tan o salaye itowo lele yi o itowo bayi na la si ma dun obe iwo mo yo tojo kan so ai mo meye bo lapo ke se ye adan sari lori eto yi ni kan ni Folk TV eyin sa ma teke ma subscribe lori eto nitori pe oluko ba pe ninu ngogo ibe lati ma mu awon eto wa fun yin lori series lojo si gbogbo eyin te ti n ja ladun awon cinema ta n fi be mu ki yin e se eyin te si ti darapo mo wa e tete mo lo be ke subscribe ke te ago sebele biru nkan ti n be legbe isele lori series nla mo gbo ago ni oja mo kan si yin ni gbogbo igba ku igba ta ba ti n fi awon ikanni sori eto abi ta ba n fe eto sori eto karo so mo di karo di mo ani kidi omo gbofo a dupe sari lori eto yi ire re to ni se se po imanile nuko ki la won nkan ta fe ma je gbaladun e in te tu ma re bi ni se aba obi te bi a fe ma yanan na awon cinema onigbagbo ta ti wo lawon agba to ti pe ti ni ka ma fun to ni a ma mi ta to ni lo je wu ohun wa a fe ma yanan na awon e ti si nbo lona o wa hala ya mi ni o ti ore mi a si fe ma gbamoran awon igbese wo lo tun ku ka bi a ku oyo
wahala orile leyin eya mo gba pe wole la fi mo bere lowo awon eyan ni kokan ki la won kan te ti e ti janfani e lara awon cinema ojo nteyin ti wo komo ni popo esa bi e ni gbogbo e ti gbo mi cinema oni gbagbo wule ti wo ri te tun fe tun wo fa gbara re han lodi gbogbo wa lede ebo tabi yoruba koda budget ti faranse cos lenu abo e pe oni mo se ko leyin eyi la mo yanan na awon cinema kokan ta fe keyin yo lo wu ke lo ko eko kan tabi meji ninu yo yo fagara han awa yo fagara yo fagara awa yo fagara lori lede yo yo fagara han awa yo fagara baba mi o fagara han lori lede awa yo fagara gbogbo tin sele yi ha ni baba iku awa yo fagara e wo mo tin salaye fun gbogbo awon kan ta mo yanan na lori eto inu awa yo e fa pere tedi e ma reti mi mo nbo hun ede awa yo mo ti de mo nbo e wo gbogbo e ni o ki bi obi apan a nbo lori eto awa yo wa da mo tan ba e je mo dagbere lojo ni awa yo se mo tun mo pada wa nigba te to gbina ya awa yo yo ba to ba gbina ya mo fe ki gbogbo wo ma mura ama mura le lori eto awon mi cinema oniyin rere ni mo la mo yanan na o tiri gba mi ti n o tun ma wa kasi yin lori ikan ni baba yo emi a ma so wi ke ade pitali mi je ekun oko iya na si ojulowo baba o ni gbo ku si yin e ni gbo ku si ijoba olohun olodumare a si fere a fi sere je o dabo o tun di gba olu oba pa pa gbara ninu aye gbo.